Praise God. Praise Master Jesus. Moki bubuwa. Pe eko ojo oni. Loruko Jesu, a oni subu. A oni padanu ijoba Olorun. Ami. Seri ora ti mo fe so leni losan tabi owuro leyin ba wa tabi asale akoko yowu ti gbogbo abajo wa mo fe ka farabalẹ ka gbo oro ti mo ko fe so mo le ma loju iseju marun tabi iseju mefa tabi iseju mewa lo o ma kan ba wa so toro kan to koro lati gba ni aro yi mo ti ni lokan ni ati oru ana ngba ti mo ti meditate tan pe mo ma ba won yan so lori oro aj lilo wa okan mi ko me so la oro ibi ti mo wa mo wo Facebook mi mo boya kini yen re labi ko re lo wa ri ti won wa ni enikan o ta ile won lati fi lo si aj mo pe nkan ti mo ri won ran mi leti oro to ye kin so ti mi o ti so ni sori ko to di pe wa ta ile wa ta ona wa ta property wa ta ojo ola ara ti ye ati ojo ola awon mu e tori po fe lo si aj farabalẹ ko gbo oro yi e le ba mi share fa awon Muslim brothers and sisters ki won gbo advice ni fe fun won ko to di pe wa lose memory jo tori olohun gboro mi mo pe 8 million lo lodun yi pelu rofe olohun koni je 8 million lodun to nbo yo to 12 million bo ko to di wi pe wa bebe wa toro won a se gbogbo e lati ko 12 million fun e pe ko fi lo hajj ju wi pe ko fi kini yen da oko wo sile ki o fi yo ara e kuro ninu isi ati ya ta won mu e farabalẹ ko gbo aj lilo ninu Quran scam ni ajo ma ka ya Quran yen laaro yi ma wa ma bi eni awon ibere kan iwo to je musulumi wa ba ma down aj lilo ninu Quran yo scam ni ẹran ileya pipa ninu Islam scam ni oke maruwa atoke safa ti en so wipe olohun lo pa yin lase scam ni ki won ko fun eni story kan na ki won to bi Muhammadu ni awon Arabia ti lo si oke maruwa atoke safa ti won ti se pilgrimage lobe ka to bi Muhammadu ti o sin to nje Islam ngba yen ko to bi Muhammadu ni awon eyan tin se hajj lo Mecca ko si Islam la koko yen rara awon wo lo se awon ti won je Arabia gangan ti won mu ori sa won lokukuru ni won se ko danu hadith Muslim Muhammadu ko letter ni odun kan wi pe ohun wa fe wa sibe they need to tell him pe ko yo prophet ko loruko e pe to ba de wa sibe ko gbudo preach fun anybody awon lo lo a ko be ngba yen awon to ni nkan awon kuresa awon awon alawo yen na ni awon body sa yen ni sura al-fil ija awon ilerin abraham to fe wa wo be nigba aye baba muto nigba aye baba baba muhammad yen ta pe ni mutalib abra to fe wa wo be tori kilo se fa wo tori pe won se hajj lo be difference to wa nbe ngba yen ni pe iwo la won ma se ti won ana bi de change oni kan ma lu aso so lati ipilese titi di akoko yi o si stand wi pe orisha ni won lo nbo nbe iwo to condemn olumo rock to lo si mecca aborisha ni iwo na o yato sen to nbo olumo rock
je ki wa fun oni story yen ninu Quran lo si Quran chapter 2 surah Baqara the cow English ni the cow to ba lo mu lati verse 124 to 128 ibe loro wi pe Abraham lo ko ile ibe yen ni oro yen wa on ni gba ti Abraham ko ile yi tan e wa gbe nkan ton ni Abraham se o on ni gba ti Abraham ati Ismaila si gbe ipile ina duro won wi pe Oluwa gba lowo wa dadaju iwo ni olugbo olumo won so bi pe the first appointed house for mankind is Kaba Abraham loko bo e ma gbagbe pe Melchizedeki alufo Olorun ni temple to tin just to fin sin Olorun ki la ma pe second appointed house for God abi ken se igba ti Melchizedeki si sure fa Abraham la Abraham se bi awon mo to bi yen ile ti ako ti Melchizedeki tin se alufo fun Olorun ki la ma pe ile yen third appointed us for my kind abi be ko mo listen o mo wa ni o so pe ki olorun ko gba ni owo awon to tun mo pe olorun ko lo ran ohun lo decide abi o wa nbe olorun ko gba lowo o now lo si verse 128 ko le mo asiri pe won ton e aji o o wa nu pillar of slab o wa nu kini kan ibere kan wa lori 128 to ni down to fi ku as a muslim o ni oluwa wa ki oluwa wa ki o se awa meji ni muslimi fun o ati ninu aromodomo wa ni iran to je muslimi fun o ninu iwewo leyin qurani ta na bi ti soro yi inu iwewo lati ri ka inu istiwo lati ri ka wi pe Abraham lo si Saudi Arabia wi po wa kole ton o wa so pe ko se mi ata aromodomo mi ni muslimi leyin anabi to soro yen e fun ani proof nu we mi e fun proof nu bible tora te so po ti so ipo wa corrupted original to wa lowo yin yen te fi mo po wa corrupted e fun ani nu aferi aferi se bi e mo te osiri e mo gbogbo e aferi nu awon te street atadi ti yin ibo lo wa itan wo lo gbe ita ologbe na e wa gbo to wa waju o oni ki o si fi ilana ise aji wa han wa ki o gba ironu pe wada wada daju ire ni olugba ironu pe wada alaanu won wa ni Abraham so pe ki Olorun fi ilana aj sise aj ko fi irun awon abi be ko now this is my question ti Abraham fi kula yiye so se aj lo meka mo need the proof proof history to gbe wi pe Abraham fi ku o se ajiro meka se bo mo kanu Quran yi mo ti wa nbere question o ni Abraham so pe ki Olorun fi sise aji awon ba won se mo lo ko fi won awon that is very fine be se gbe kale yen dun ibo ni Ismail ti se aji lo meka I need the proof ninu bibeli ati ninu history won wa ni awon aromodomo won na pelu o now e je ki wa fun wa lati ori Jacob ti to fi de ori ori John to je last prophet ni Old Testament John ti a ri ni kini yen is the last prophet now ta ni ninu won to se aji lo si Mecca Quran lo so be o egbo o oni verse 21:28 oni ki o si fi ilana ise ajiwa han wa ki o si gba ironu pe wada wa iyan to tumo si pe ko fun awon ni ilana ba won se mo lo haji ba won se mo se now this is my question e fun mi ni eri ibi ti gbogbo awon mo Abraham ti won ti lo si haji se ba ti fi han Abraham li lo haji yes ma e fun mi ni eri ibi ta Abraham gan ti lo haji that's point number 1 point number 2 omo wo le n peran fun lododun gan omo wo le n peran fun lododun I want you to think ma je ki Muhammadu di opolo re mo ma je ko di opolo re tem bi omo wo lo n peran fun lododun
se smile ni won fe pa aba Isaac e won ni Qur'an kan daruko pe won pe ran fun lododun to ba so pe smile ni fun mi ni eri pe leyin igba ti Abraham mu obe ti Olorun ni mo pa o eran to wa lokan yen ni ko pa o inje smile pada lo pa eran fun Olorun mo to ba so pe smile ni to ba so pe Isaac ni inje Isaac pada lo at Abraham lodun to tele kan lo ma pa eran seri ibodi sha ti won ti se ni ati igbaye baba ba Muhammad ohun ni Muhammad na gunle praise God adit kan wa lowo mi mu fi sakan fun mi ra de mi baka anabi pelu awon companion n jade lo nti mo so I muslimi mo iwo to je muslimi to ba keko o mo won ni anabi wa n bere pe kini o ri okunrin kan o wa n bere pe kini ojo eni awon yen wa so bi pe awon eyan wa da lohun pe won fe da lohun tori won ro po fe change oruko ojo yen now won tun lo won tun ni a o siwo lawa yi awon eyan o tun da lohun tori won ro pe ta ma da lohun o le change oruko osu yen to tun mo si pe gbogbo awon nkan to wa ninu islam anabi lo gbe kale jumat te pe jumat leni araba de ni lodo awon arab araba de ni won pe o le quote me wrong o imani odebe jumat friday time pin friday lele araba de ni won pe araba de ni awon kuresi fin sin orisha ohun ni ojo bi sabbath ti won ohun ni won pe jopo ti won fin sin orisha yen te pe yato si bo buye yan ni awon ojo te yan lo pe je ka pole lori e je ka se bayi won tun ma ni ojo isin kankan araba de yen ni anabi pe ni jumat jumat yen lo dinun te lo se congregational prayer leni te wa na nfe siki o oju oluwa wa ni bi gbogbo o wa di dandan femi lati fe siki bla ko to di pe mo le ba olorun soro mi ti ko lo request mi o tani won fe pa ti olorun to ri e provide eran inje olorun wa bere eran lo wa Abraham eran le ya lo Abraham pe tori pe mi je ko pamo re o ododun be si ni pa eran fun mi so lo nbere lo wa Abraham fun mi le ri pe lo nbere be awon nkan ti mo nbere yi you will not have answer to it the only thing you can do is to curse me and I'm just trying my best to enlighten you to bring you out of darkness Quran lo wa lowo mi Quran chapter 2 ati je ta mo ti bere Quran chapter 2 yi lati verse 6 here lati verse 6 here debi ti mo si bade o ti e ba ri aduro oro bibeli ti anabi mu to turn upside down adit kan wa npe ni 40 adit of kudusi 40 adit of kudusi mo fi olorun to da mi mo fi bura fun e lo ka adit yen pelu iwe Matthew chapter 25 I think from verse 39 or verse 30 lo ti bere nibi je so pe nigba ti ebi npa mi eyin fun mi ni onje nigba ti ogbe ngbe mi eyin fun mi ni omi nigba ti mo rin o eyin be mi wo tawon looto to so pe awon looto tawon yen jogun ye nibi to wa so pe nigba ti ebi npa mi eyin ko fun mi lo onje ti o wa ninu iwe yen to wa bi pe nigba wo la wa ebi ari te bi npa ta fun e lo onje wa nigba ta ti se fun eni a source and so only e se fun mi now oro yen lo wa nu aditi kudusi ibo la nabi ti ri si revelation yen na se revelation yen na pe ko ji oro to wa ninu Matthew chapter 25 ati from verse 30 ko ji ko input e sinu Quran sinu aditi yin ko so pe o ti gba revelation o wa lo mu awon story to wa nu bible o wa mu o turn upside down story ta wa n bere lowo yin te o le da wa lohun lori e mo ronu dada ronu dada Muhammad ti ton e jina o n fara e mo bi tohun na wa sori to ba di lorun tọlọrun ba le fi aye le pe leyin to ba ti se dajọ tan ko to ko awon eyan lonu na ti wo de ni pelu pe kan fesi
awon to ton won pe kan ba won ko ba won fa won prisisi eran momodu fun momodu ni ibe eran atun ma join won prisisi eran momodu fun bo bere question kan gba ti mo se live ni YouTube ni kan bi ago meji la oru ana mo ni the name Jesus kilo le ta se fun Jesus the name Isa kilo le ta se fun Isa se be kanu Qur'ani pe Isa oruko re o mo je Isa mo Maria mo kini di ta se fun ni Isa mo Maria mo kini ta se fun ni Jesus Bible so fun we Mark chapter 1 verse 28 or 21 oni a o ma poruko re ni Jesus nitori pe ohun ni yo gba awon eniyan re la kuro ninu ese because he will redeem his people from their sin la se fun ni Jesus na ngba ti Jesus wa de to se ise yen yori sa na bi gba pe Jesus le ra mo yen pada ko ninu ese mo gbogbo so ti Jesus se sa na bi o ka sofo you there's no way you can present to me that Muhammad is not a Satan, he's not a devil. You can't present to me that he's not a devil. Because I don't know reason why a man will suffer. He will be beaten by soldier, by useless people, that by people that Jesus can even call legion and kill all of them at once. And he will bring himself low. They will beat him, make mockery of him, crucify him, and a very foolish man will now come and be telling me that all this thing is fabulous, that is not real. And you can't think. And ewo iya ta ma apostle je then one foolish god, one foolish god that is deceiving you now wait for 600 years before you will now tell them that no e kan je ya lasan ni eni te tori eje ya oku now e kan je ya lasan ni eni te tori e soro ye ko kujo won kan ma gbe lebu ase ko ri pe loju won ni. Then why to se share mi awon eni eleni lofo ibere ti mo nbe la muslimi niyan ibere ti mo si nbe la muslimi niyan we eni Jesu oku ko kan ma gbelebu but why ti Allah se ma wait oga mi sir why ti Allah se ma wait 600 years ti awon apostle ti je ori buruku iya ko to wa so fun pe Jesu yen oku won kan ma gbelebu bi ara elere seri won gbe anabi won gbe anabi sile won de ma so eti anabi ta ba dorun se ma to ma ka so eti anabi ta ba dorun seri awon to je pe a really gbo oruko won ninu irin ajawon apostle sugbe tawon na ku iku gbona nitori oro Jesu won ma so eti anabi bayi pe nti won so ma pe wahala ta se ti eje wa to yile nitori irere won pa ni ta tori e se won ma so eti e gidi ati de to da awon muslimi o ti o ya awon christian de so fun wa o kiriyo la n pe won o won de so fun wa o elebo la pe won o won de so fun wa o isila n ba won ja o won de so fun wa o isila se kini kan o ma a ri be lojo yen to lo ma fun a lori ofe praise God. As a program kan ju ni eni kan wa so pe ngba ta se program yen ta so nipa iwa anabi ta so nipa Jesu eni kan wa n jade o wa so fun wa ni TikTok I can't even give any one of them any kini mi ni time ati fun won ni kini rara on wa attention oni e anabi eyan bi ti wa ni eyan bi ti wa ni o le se nkan to ba se nkan yen Olorun a se aforiji a se kini kan de mo wa ronu pe eyan bi ti yin lana bi Jesu e de se eyan bi ti wa now e wa condemn Jesu ti se eyan bi ti wa fun anabi to je eyan bi ti wa to pe igbe aye to gbe gan mi gan o le gbe se kin so fun e eni ofo ni prophet Muhammad according to the Quran se nka fun e ko gbo ma ka fun e ma ka fun e o according to the Quran ni o eni ofo se ba ri ki wa se prophet Muhammad nikan le eni ofo ati gbogbo eni to ba tele pata eni ofo ni won emi ko mo so o Quran yin lo so be o gbon ti Quran ni so Quran chapter 2 verse 27
awon tin ye ma jemu olorun leyin fidimule re iyan ni pe awon to ye ma jemu olorun leyin gba to ti wa fulfilled awon to pe ko ri be iro ni olorun nkini ki lo ba sele iro ni nkan te so ko oro yen ori bejo se re pe ma jemu olorun ni pe ninu Isaiah 53 pe Jesu o wa yo ku fun esa awon eniyan ma jemu olorun ni and all they were fulfilled ti awon eyan den lo be ti won ri pe bayi lo se ri ni toto abi be ko o ti ta to koro ni o ma gbo to ma sele si won o oni won ja ohun ti olorun pase pe ki a sopo won si se ibaje lo le won ja ohun ti olorun se to pa lase pe ka sopo e wa gbo to so oni gbogbo awon yi ni awon eni ofo. So what is this money? Na bi pe ohun ni number 1 awon eni ofo asotele wa pe Jesus yo jinde koni sunu koto koni jera ninu we Sam 16 at verse 10 asotele wa ninu we Isaiah chapter 53 wi pe Jesus oku nitori ire koja awon eniyan mi o di meji asotele wa ninu iwe Daniel chapter 9 from verse 25 to 26 wi pe eni ami oroyin ni Messiah yen pe o nbo o di meta abi be ko Isaiah wa nu Zechariah prophecy wa asotele wa nu Zechariah chapter 9 verse 9 wo oba re nbo wa lori ketekete ani omo ketekete o di merin asotele wa ninu I think Zechariah chapter 12 verse 10 or 10 verse 12 lo wa pe won mo wu eni ti agun ni oko legbe ati bi eni to sofa akobi re talenta agun ni oko legbe tani akobi meri ti won sofo tani Jesu. Prophecy wa asotele wa ninu Malachi chapter 3 verse 1 wo emi oran onise emi si waju yin ati oluwa ti eyin wa yo de ni ojiji si temple re asotele wa o nigbati Jesu wa fe to wa pari se ni Luke chapter 24 lati verse 44 o wa pari e si bi pe ngba to jinde o ni emi ko le se o ni nkan ta ti ko nipa mi ko le se ko ma wa si imuse e ta ti ko ninu we awon woli latenu ninu ofin mose atle na won ni psalm ko le se ko ma wa si muse abi be ko pe ki christ ko jiya ati ni oruko re ki a wa asu ironu piwada ati ijoba olorun kini e wa fulfilled and o wa fulfilled anabi de o ye ma jemu yen oni ko ku ko jinde eni ofo anabi according to this quran tori quran lo so wi pe awon tin ye ma jemu olorun leyin fide mule re gbogbo awon woyi ni awon eni ofo musulumi to wa support prophet muhammadu ba je sori je so kini kan fun e adugo ti mo n gbe musulumi lo yi mi ka central mosque wa mi ti mo n gbe egbe ile mi won ti ran leya ko mo do pe boya I just come on ma kan wa si online mo ma lo sabo si korodo kan ma kan wa si online ma soro I speak the way the spirit of God direct me and nobody can kill me tojo mi o ba pe so yansin musulumi to ba tele muhammadu to ye ma jemu ti o ti ni ifese mule eni oforo hun na o si me ladani seiki ustasi gbogbo awon to pe jesu lo le eni ofo ni won gbogbo awon to pe jesu lo mo bu eni ofo ni won according to this quran tori pe nti jesu e se ni won so nipa re so fe gba yawo niyawo o fe gba yawo niyawo o fe gba yawo niyawo let me tell you the truth aji li lo awon aborisa lo nse oruko nikan la na bi change to ba si n gbianju ati mo lo olonbo international idol ni o yato sawon tin bo sunle wa nbi o yato sawon tin bo omi o yato sawon tin bo iroko o yato si awon tin bo igi ti won bo ope ti won bo apata o yato si won o yato sawon tin bo lumo rock because ikan kan na ni gbogbo yin won na ran ma wa lakuta wa ma so bi po kuta to wa meka yen o wa unique now ngbati e wa so fanu Quran chapter 1 Quran chapter 2 verse 124 yen abi 128 ti en so wi pe koko awon ni ise hajj sise so fun mi ewo ninu awon wo ni yen lo lo be to lo si hajj to la okuta o
ewo ninu won lo pa kaja eh ewo ninu won lo pa kaja abi pe pa kaja won na so white ewo ninu awon boli ki wa ki bust the brain dada Jerusalem ni gbogbo awon boli ti ogbon ti Jesus ni John chapter 4 obirin ati obirin Samaria o ni awan sin ni oke nibi awon baba yi so wi pe Jerusalem lo to lati mo sin Jesus ni a Jerusalem ni tori pe igba lati odo awon juwa o ni sugbon o akoko kan bo ti awon olusin baba ti won oni sin ni ara o ti won ni nida ti lo si Jerusalem abi Samaria kan to le sin o oni sugbon ti won mo sin ni emi ajito ana bi si de o de di opolo yin e le ronu pa Olorun so ninu injili anabi isa na o so lati ninu anabi isa pe ani da ti lo si any country kokan ko to di pa to le sun won olorun ibo la anabi ti ri ti e pe ka ma lo si country kan ka to le sin olorun don't think mi mo bi e se ma ni phd to ma ni masters to ma de bi ko ronu lori esin to gbe kale to ma lu si prayer musimule eni to ni masters Tony PhD, Tony Bobo, Tony degree, ni lewe, to the profile defending Muhammadu. Only Lucy Bobokini. Already at Lucy Bobokini, to the beginning, to the profile defend the prophet Muhammadu. So for me, one man wole yi, ni won lo se oke safa at oke maruwa. E woni nu won lo lo be. Omi sam sam ten pariwo kiri eya na bi bi mu lo gbe so on to ra eni so won emi ni so awon didin ni ko so mi pa na bi ibrahim lo gbe na lo kasu alfil to si ibn kentri ati altabari abdul mutalib lo ni kon gana awon eyan ba ja lori e omi oyo ngba to yan de fun lo mi yo pada didin ni ko lo so fun pe anabi ibrahim lo gbe anabi ibrahim lo gbe emi lo ma so pa anabi ibrahim lo gbe iwo to pe iwo kan gbe dani ni o se wadi lori e o keko lori e o je ki oye re ko si lori e nta baba so ba ti I want to give 2 o'clock pelu nsin abi ko ni pelu nsin e to lo ki sensuri ko ni abi astri le fe ki praise god so fun mi ewo ninu won lo lo si domi samsam ninu gbogbo awon woli yi se pa na bi oni oluwa wa ki o se awa mejeji ni muslimi fun o ati ninu aromodomo wa ni iran ti o je muslimi fun o aromodomo wa ni iran ti o mo je muslimi now o ma ni ki o si fi ilana ise ajiwa han wa ki o si gba ironu piwada wa daraju ire ni olugba ironu piwada alaanu se ba ti filana ajiran abraham nsin now gbogbo aromodomo abraham e fun wa ni eri ibi ton ti lo si aji akadipo a fe tun awon eyan a wa lo quote isaiah chapter 2 isaiah chapter 2 verse 2 yo si se ni ke eyan jo o fi awon oke kale ato kekeke ni kini ke en to le da lori ni won ka be yen fun en to le da kawe eni yo si se ni ikeyin a fi oke oluwa kale a si se awon kekeke kan gbogbo orile do mo wo sinu e abi be ko e wa stop se ikeyin la abraham de te ba so pa abraham lo kokaba se ikeyin la abraham de to wa kokaba tell me lo so alfil 105 won ti bi baba won ti bi anabi muhammadu sallallahu alaihi wasallam ti awon kureshi ti won ti se aj se wa boss brain iwe isaiah yen specify oni oro ti isaiah ma moriri si juda ati jerusalem sara mecca lara juda sara madina lara jerusalem lo si isaiah chapter 2 verse 1 ko mo lati be Saudi Arabia ni Juda. Abi Saudi Arabia ni Jerusalem.
o wa so wi pe yo se o ni a je ka lo si ile oluwa si ile olorun jakobu e dakun se me ka je ile olorun jakobu so je ile olorun jakobu sa omo jakobu lo ngbe meka sa omo jakobu lo ngbe meka as if we na fe return meka as if e mi ko ma we ma ke ile ke ma je kan ton e mo ma mi suba de po ju se video pe lana video e wa mi ba e je ki try bi amo de gbe video e wa o da pori bi na mo fi si o se video kan lana abi aro ni mo ngbo video aro ni mo ngbo e ko fun mi ni seju kan aro video yi aro ni mo ni mo ngwo video yen ke e je ka do gbo mo fe ka wa ko iwe ni pe won ni choice ni o ninu awon awe ti mo ka ti mo ma fi se waasi to de funny o ni we kan ti enikan ko tan pe ni the greatest 100 in human history eni to ko we ki se muslimi christian ni the first edition was in 1978 won poruko ma yen ni Michael Hart o wa ko iwe o wa ni to n fe so ni wi pe o n fe discuss the greatest 100 in human history awon 100 eyan to tobi ju lagbaye ti o se ni siru won mo o wa mo ni kokan 1 2 3 4 5 6 7 ti tobi dori 100 seri o tun wa se bebe o wa tun wa so according to their greatness bi gba ta ba so pe to first ni to gba number 1 en to great is keji ni and to great secretary ni titi to fi dori 100 e wa man to surprise gbogbo aye gbogbo alama boye Michael Hart ko nse muslimi to ba pe muslimi ni o ni ba ba fun yan loko ni boni ibaroko si o ki se muslimi baptist ni omo le american ni o wa n to won bo lati 100 awon to se research to ko to wa no 100 yin awon eyan lanla nu aye ni people like William Shakespeare, people like Isaac Newton, people like Michael Faraday, Yuri Gagarin, Napoleon Bonaparte, Socrates, God also nipa Saint Paul. O so nipa oko Jesus Christ na wa no the 100 yen. E wa mo to funny. E je mu tori mi lanfani ati gbe lati number 100. O le to se po keta to tobi si keta ju lagbaye. O ni Jesus Christ. Anabi wa Isa alayhi salatu wassalam. O wa ni en to se pokeji the second to be second in the list of his great the greatest men in history oni Saint Paul ni. Yes, Saint Paul wi oni en ti o ko 50% of the book of the New Testament te ba se bibeli le ni e ma ri ti won ma ko Corinthians, Philippians, Galatians, Hebrews, Philemon, gbogbo àwọn tẹ́mọ̀ rí yẹn àwọn lẹ́tà ni ẹ wò kí ẹ àìdà kí fashion kan pè ní letters of Saint Paul to the people of Corinthians, letter of Saint Paul to the people of Romans, wọ́n mọ̀ pé ní ìwé Romans tàbí kan lo epistle. Epistle mean letters. Tó bá jẹ́ Yorùbá ẹ mọ̀ gbọ́ ìrere Paul sí àwọn ará ilẹ̀ Philemon ló ṣe máa ń kọ́ ni Thessalonians ẹ lè rí lẹ́tà tí Jésù kọ nínú Bíbélì. That is number one. Michael Hart wa ni nigba to wa se research lori Jesus Christ ati Paul pe ta lo ti e to bi ju ohun ri pe ise ti Paul se laye oju ti Jesu lo, because the word Christianity gaga ti won so laye en to da Christianity le ki se Jesu Paul ni eni to ko iwe to po ju iwe ti Christian lo Paul ni oni the only thing ti Jesu fi je ni bi pe nigba ti Paul ma deli le oloruko Jesu. He used the name Jesus Christ. Otan, both of them share the credibility of founding
a religion called Christianity. But in my opinion, Paul would be to Jesus long, according to him. Oh, I think Paul is number two. Oh, I Jesus is number three. And that won't tell you long. Hello, I think he's number one. This is EBT. At the worry, we pay. Ah, alone surely for one solo. Only the greatest man. To lead it, to jump pay, go away, 100 don't coin. Any a cocoa to be jubo one law, one and a lack of the cotton penny Mohammed. God bless you. Sherry, you know me to quit ever paro, a man for any reference. Praise God. Now, if money way. Ti eni koko e pe eni eni kristeni eyin le pe ni kristeni o be mi mo ti won pe ni kristeni eni eni en list oruko awon 100 great people in the world e ke be se man paro mo iwe wa e tu paro mo iwe elomi ni ba ti eni en mo list oruko o fi anabisi number 1 gege bi ogbon ti ara re ti gbe sugbon iyan o change pe Jesus je eni ti o ku to si jinde o bi ohun se ri pe won se great si ni wi pe Muhammad great to Jesus lo gege bi e opolo ti e ti gbe pelu awon ti e jo wa ni sawu kan na sigbe ni ti ori e ba pe lo mo pe eni to nbenu sare ati eni to wa ni orun iya to nbenu awon mejeji yo mo wi pe eni ti o gba yawo adopter sonu e aten to lo meyin to gba yawo eni keni to si lawo meyin obini ti o ba kankan se re gele o ya fi sira so a lo be kini bi ta fe lo eni won fi Paul si number 2 won fi Jesus si number 3 malami so fe pa rosa ma so ile reality en pa iro iwe yen lo wa nbi number 3 won fi Jesus si Paul wa number 6 e so npe mo defame character yin that is your own problem ta e ba paro ki lo de ti en so nti o si nu oro e so ti bibeli e paro mo bibeli oni ka sagbere Jesus jale o se bayi bible lo portray Jesus atole bible lo se kini kan e tu mu iwe oniwe e tu paro mo yen na Paul wa number 6 won ma ni en Paul ohun lo da Christianity le iro buruku olokun enu yi bayi na ibo ni Paul ti da Christianity le ta lo so be fun yin e gbo nti Christ so nu Matthew chapter 16 oni ori Peteru ni emi o ko ijo mi le Peteru ni alakosu awon mo eyin ni Antioch ta si ti pe awon mo ni Christiani Paul si wa ni abe ikeko ko ti bere ise missionary Acts 11:26 Paul o ti bere ise missionary dem ko mo plant ijo Acts chapter 13 ta ise ti yan Paul ati Barnabas fun ise ti Olorun ti pese won sile fun nibi te wa ni problem de ene ka iwe Michael ene ka iwe Acts amo ene ka Quran chapter 36 from verse 14 to 21 ninu tesri ibn ketri to pe Paul ni Paulus nbe to ni ranse Messiah ni igbe aye Paul si daju gbe aye anabi lo tori Paul o jale anabi jale Paul o sagbe anabi si agbere Paul te ntako to je pe inu yin odun si di igbe aye to gbe igbe aye nta le se bayi fun ni igba wi aye wo la no bi gbe idili ayo wo lo wa ta na bi o pa won lekun e ko ti bi keta leji mi lori e ti ka jo so lori hadith ati qur'an e ti ka so lori tafsir ati sirat anabi praise god awon ni paul lo be o sise ju jesus lo ah se be nka bible John chapter 14 verse 12 kini Jesus so oni eyin o te ejo mo leyi mi e ma se ise agbara ele temi te tu wa se tu kere oni e se ju e ti mo se yi lo sugbon loluko ta ni won mo se ni oruko re o nu te ba bere lowo mi to tu mo se pe Jesus lo nse oni on ti e ba bere lowo baba oni ma se sa lo bi lagba ati gbadura eyan ni sa anabi lagba ati fase ladura eyan ni ti ala ni agbara ti gbadura eyan ni ti ala ba ni ase lati gbadura eyan ninu sirat ninu ibn isaac nigbati anabi je poison to nku lo ti ti jubri wa gbadura fun kletara oya paul tesi veta ko yi eyan jabo lati upstairs
Paul debe oni e ma wori eleyo o si gbo wole eniyan dide orin lo sile orin lo le orin lo le e je ka se la nkaye ninu awon kan ta ba ma so oro ti je Paul sise Paul sise Paul sise kini Paul so ninu we fesu oni a nbe yin lori ipele awon woli ati pele awon apostle ti Christ je pataki igunle to tun mo ti pe Christ le ni to sise ninu won ki si awon lo sise Christ ni eni to sise ninu won Paul so ninu Corinthians chapter 3 oni awa npi oni emi npi Apollo nbo mi ni Olorun lo mu ibisi wa ipile mi la ko le file ju eyi ti Christ ti fi lele lo naun. So ti eni ise ti awon apostle ta ba ri tan ba se Christ lo sise ninu won ise wo la na bi se e fun wa se ta foju to wa so de ti o le mu lara dani tabi Quran 66 verse 1 te sira jalale ni to n ba yawo to n ba eru esun lori bed yawo enu yara yawo e sese ire niyan sese ire niyan eje ka lara wa niye eje ka je ki oye wa ko shi. These people are deceiving you eyi muslimi ta n gbo won won deceive yin ni won deceive yin ni nje won selection lori aji fun yin ni mosalasi yin e lo bi ma su fade poju eni ko mo soro christian fun odun kan wi ko fun ma ti sin nipa igbe aye anabi ko fi ti sin nipa islam nikan ko mo soro christian igba yen le ma mo wi pe olodogba le ni to soro yi n to ba mo ni ke e wa gbe mi na mo pe yin lolodo yes mi ko je tori ti e ba se olodo e ni ka first corinthians chapter 15 fe mi ke mo lati verse 12 to 16 ke decide pe jesu oku nigba ti verse 20 so wi pe jesu ko jinde olodo lo ma se be na gullible person lo ma se be gullible person e to wa gullible lo ma se be ko ka oro ko fun ni itumo in ti ki se ti e eni to wa gullible lo ma se be en gba ta na bi pari ti e tan gugun ta na bi gun ti e to lati le so nipa bibeli ohun le yin jade te yin so ohun le n jade te so eni ba ri yin a ro pe ohun ti ri ohun ti ro nimo o ti ra won ni mimo awon to ye ye awon to leko awon ti mo n gbenu won ko ni mo pe iro baba nla iro baba nla itan ati arekereke ni eyin eyan wa please go out of the darkness e kuro ninu okukun e kuro loku eru ta npe ni islam oku eru lewa ma so pade po se video lojo kan lo ba lo ko ti iwe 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 mo ti so lori e lori program mi o lo ba lo ko ti iwe iwe Galatians chapter 4 won wa ni kini kan Saudi Arabia ni oke Saudi Arabia to duro fun Jerusalem sisin Sinai Arabia yen ko se Mecca Sinai Arabia ti won so ko se Mecca praise God loruko Jesu Olorun ni de wa lopolo o yo to imole re soko aya wa yo si gbe wa leke yo je ki ogbon wa ko mo po si ki imo wa ko ma po si ki oye wa ko si mo pa si a fi ayo pade lale e je pade ta ni okuta ti awon omode ko sile to di pataki igunle God bless you.